ìtì afẹ́ gbéyàwó láàárọ̀ yìí òun náà ni a'malul jalbi awil jalabi wa mafhumuha wa adraruha a'malul jalbi wa mafhumuha wa adraruha iṣẹ́ jalabi gbogbo àná láti máa gbọ́ tí wọ́n máa sọ pé àfáà yẹn àfọ̀n jalabi ni. iṣẹ́ jalabi ṣíṣe kámú jalabi níṣẹ́ ká wá sọ di ibi tá a ti máa bóyá bùkátà wa tá a ti máa jẹun tá a ti máa mú tá a ti máa wọṣọ tá a ti máa kọ́lé tá a ti máa ra mọ́tò tá a ti máa yanjú ọ̀rọ̀ ṣòro wa látara pé amú jalabi níṣẹ́ kí ni wọ́n ń pè ní jalabi nílẹ̀ Yorùbá kí ni àgbọ́yé rẹ̀ lẹ́yìn náà kí ni ipò tí jalabi wà nínú Islam kí ni àwọn ìparára àti ìnira tí jalabi máa ń kó bẹ́ni tí ń ṣe àtẹni tó lè bá oníjalabi àtàwùjọ táwọn oníjalabi wà. ẹ̀yọ́ máa yá wa nínú ẹ̀sìn wa ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí ń lọ lórí social media ni tó jẹ́ pé gbogbo ayé náà ní dẹ́tí kálukú náà ń gbọ́ àwọn kan ní jalabi dá àwọn kan ní jalabi ọ̀dá kálukú sì mẹ́rin wá kálukú sì ń sọ pé èyí tèmi ń pèpè síbẹ̀ yìí òun ló dáa tẹ́ bá pè yẹn ní alùsùnà wal jamaa nǹkan kan ò gbọ́dọ̀ rú lójú nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa àfi kó gbàgbọ́ yé rẹ̀ ipe kí ni wọ́n ń pè ní jalabi ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa ẹjẹ́ akọ́kọ́ lọ lè mọ̀ yí pé àdúníyá darul bala wal kabad èyí tẹ́nì kankan wò ní fipamọ́ tí ó sì rújú fẹ́nì kọ̀ọ̀kan òun náà ni pé ilé ayé yìí ilé àdánwò ni gbogbo ipò tó bá wà láyé ó máa lòpò náà pẹ̀lú àdánwò ni ó máa wá ní bùkátà sí àbáyọ wala mafarra minal balaya kò sí ẹnìkan tó lè sá tí ó wà sá fàdánwò kódà ò lè súnmọ́lọ́n débi pé ọ wà súnmọ́lọ́n dáàyè kan wọ́n wà gbàgbé ìwọ nínú àdánwò kódà níbi ìjọ yìí wáyé pé bàbá ti ń súnmọ́lọ́n ọba sí bẹ́ẹ̀ náà lọ́wọ́ ọmọdún ọwọ́ sí idha ahabballahu abda ibtala ànábì ní tí ọlọ́run bá nífẹ̀ẹ́ rú kan tó nífẹ̀ẹ́ gan yóò wá dáwò tó bá jẹ́ pé ìsúnmọ́lọ́n ọba kèédé kéèyàn ládàáwò ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìbátí ládàáwò láyé àmọ́ kò rí bẹ́ẹ̀ Allah subhanahu wa ta'ala ń sọ nínú suratul balad ayẹlẹ́ kẹrin a'udhu billahi minash shaitani rajim ọlọ́wọ́n bá ní laqad khalaqnal insana fi kabadi ọlọ́wọ́n bá ní adáwọn mẹ́yìn sínú àdánwò ayé bọ́ọ̀ bá ti wáyé nìkan lò ní ládánwò àmọ́ tó bá ti bá rẹ̀ lé ayé mọ́mọ́ sọ pé kí ló dé tó ládánwò tó Ọlọ́run ti sọ fún ọ nínú suratul balad Ọlọ́run tó wá ní ká máa wòran lérí àdánwò tá a bá ní Ọlọ́run bá ní máa dá yín wò ẹ wá ṣe sùúrù Ọlọ́run bá ní ẹ máa pè mí ẹ máa bẹ̀ mí ẹ mú sòro kó fún yín nígbà ọ̀rọ̀ wá rí báyìí jàmáà àwa ní bùkátà sí àbáyọ lérí ìṣòro wa ẹni tọ́rẹ̀ kò gbọ́dọ̀ dákẹ́ kó máa wá àbáyọ ẹni tí ò rí jẹ tí ò rí mu kò gbọ́dọ̀ dákẹ́ ó gbọ́dọ̀ wá àbáyọ ẹni tó jẹ́ pé owó ń bẹ ọlá ń bẹ àmọ́ inú rẹ̀ ò dùn ẹgbẹ́ tí ó ní òun fed up owó sì ń bẹ lọ́wọ́ ẹ̀ òun náà gbọ́dọ̀ dákẹ́ àṣetánì ní ń dẹ̀mí ẹ̀rú tí ó bá rọra yóò ṣokùnfà burú fún ẹni tí ò bímọ àbẹni tó ti bí tó wá ní delay kò gbọ́dọ̀ dákẹ́ ẹni táyà rẹ̀ ń já kò gbọ́dọ̀ dákẹ́ ẹni tó fẹ́ ṣe nǹkan kan wọ́n fẹ́ dáwọ́lé nǹkan kan kò wá mọ̀ bọ́dẹ àbí ọ̀dà ẹ̀rú ń bà á kó wọn má jẹ gbèsè wọ́n fẹ́ travel kò mọ̀ bí kó wọlé àbí kó wọn má lọ indahu ham bil amri bayna shay'ayn kò mọ̀ yìí tí ó ṣe kò gbọ́dọ̀ dákẹ́ gbogbo ẹni tó jẹ gbèsè gbọ́dọ̀ dákẹ́ gbogbo ẹni tó bá ti gbogbo ẹni tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀ kò gbọ́dọ̀ dákẹ́ ẹni tó fẹ́ fẹ́ yàwó ẹni tó fẹ́ lọ́kọ ẹni tó fẹ́ bímọ
kò gbọ́dọ̀ dákẹ́. gbogbo òṣòro ilé ayé tí máa bá yẹn nì èyàn gbọ́dọ̀ dákẹ́. ẹni tá lè jẹnu kọlù ẹni tójú burúkú wò tí sì lápalá rẹ̀ aburú ń bẹ ní ayé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pírọ́blẹ́mù wà ní ayé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ àmọ́ Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitani rajim faqala rabbukum ud'uni astajib lakum. Ọlọ́run bá ní ọba yín bá yín sọ̀rọ̀ ọba yín sọ fún yín rabbukum ọba tí ń tọ́jú yín tí ò fi yín lẹ̀ ó ní ẹ máa pè òun lérí gbogbo òṣòro tẹ́ bá ní òun sì máa dá yín lóhùn. nígbà tí ẹ bá ti gbọ́ Ọlọ́run gbọ́ tó sì máa dúrà tó yẹ kó ṣe àyà rẹ̀ gbọ́dọ̀ jámọ́. wallahi tallahi summa billahi alladhi la ilaha illa hu kò sí ìṣòro téèyàn nílé ayé tá ànábì ò ti sàlàyé tá a sè tí ò ní mú wa dẹlẹ́bọ tí ò ní mú wa dé lórí burúkú ìwọ lọ́ọ́ tọpasẹ̀ bó ṣe mọ́ ìwọ lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn afẹ́sìn ni wọ́n sàlàyé fún ọ mọ́ka wọ́n rọra o bọ́ bá dákẹ́ pé Ọlọ́run rí ọ ó sì mọ̀ ọ́ kọ́dà wọ́n mọ̀ pé ó ní problem kó tó dá ọ. ọ wá ní kó pe òun ọ wá pé ọbẹ̀ ọ ṣáájú lọ́sọ́dọ̀ rẹ̀ yọ ọmọ wọ́ọ̀ràn ni o wọ́n Ayuba ìnáda rọ́bà o ọ̀rẹ́ ànábì Ayuba láàrẹ̀ tó lágbá ọdún 18 ojú kan lọ́wọ́ Ọlọ́run bá ní Ayuba ìnáda rọ́bà o nígbà tó pe Ọlọ́run ọba rẹ̀ nígbà tó ṣe kíni tó pe Ọlọ́run ọba rẹ̀ anni masani yadur ó ní Ọlọ́run ọba ara ni mi wa anta arhamur rahimin wọlọba aláàánú ṣàánú mi fastajabna la Ọlọ́run nígbà tó pè wá a sì ṣàánú ẹ̀ a sì gbàdúrà rẹ̀. tọ́rọ̀ bá rí báyìí jama èmi àti àníwòrán wa ràn á wá sí gbìyànjú lọ́sọ́dọ̀ ta ni jama lọ́sọ́dọ̀ Allah. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.